ma se o ko ma se ni ti ko le mu lo nitori o je nko ya lenu fun gbogbo lati gbo iku olorin emi lobirin Osinachi un asuko ti agbo bi ko won ri kan ja lo Osinachi won si ju omodun mejile ni ogoji odun lo yin 42 years o na agbo wi pe elemi ti gba ta ba so nipa olorin emi to je wi pe ngba ti o ba nkorin to fi gbogbo ara re kan imi si a ma sokale Osinachi je okan lara won arabirin yin o di gbajumo latarin orin Ekwueme ti o ko pelu Prosper to si je wi pe ohun ina o mile tititi a o si le gbagbe re titi lailai inu evergreen amo se dede la gbo wi pe ara ilu Imo yi inu Osinachi o dake ni ile iwosan kan ni ilu Abuja amo sa awon egbe orin won ti jade tita lati je ki amo idi ati nkan to sokunfa iku Osinachi. Awon egbe akorin Ijoma Voice na no je ki gbo aye mo wi pe arabirin Osinachi o n ba aisan jejere ona fun yin throat cancer ona lo ba fa titititi to fi doju ku fun taba wa ni ka so de nipa arabirin yin o je oga akorin ile ijosin Dynamis National Gospel Center bakan na o si di gbajumo latarin orin Ekwueme to je wi pe arabirin yin ibeji ni o ti korin lati ile ijosin kan de ibomiran nitori pe ife ni Olorun amosha iwadi si nlo le lori nipa ko to sokunfa iku Osinachi ki Olorun ba fi ohun keun ko lo si ka gbogbo ise rere ti won ti se nile aye ti ise alubarika fun won o daro Osinachi atari worun momo beni ti oni ku iyin oju to waye na ni yo wo orun o digun se Osinachi may your gentle soul.
and press the notification button for more. Thank you.